akbar, Allahu akbar, Allahu akbar kabir. Oye kagbe Olorun oba oke to biju bayi lo nitori pe ni markaz ti lu sakété lododun ododun ni won ma ndara e to ma nwuya lori nbeun ameye ti won ndara lote yi ha ara oto ni nitori pe ko seni to nero nkan ti won se nbe ninu awe ta mu lo tan yi nile kewu markaz ti lu sakété akai kata awon eniyan na ni won ma ntinu fun lati gba ti awe ti bere titi doni won tinu fun awon eyan pelu awon onje e tin sara lore awon omi teyan mu tatara eyan si nbale wo atawon nkan eleso e ti mo mu ara seyingin na ni won fi tinu fun awon eyan ni markaz lu sakété mo tinu tami oyo ko si nbe aje yo bambamu ni o ya wa lenu ngba ta debe loni nitori pe awon eyan be nkale lo ni bere ba won okunrin se polo be ni awon obirin atawon iya wo polo tire o yi opolopo eyan lenu ngba ta debe loni enu won dun be ni abere lodo baba wa ni owe ni apele e tin je oludari e nibe lowo lowo baba wa el aj sani Mumin, e ti gbogbo aye mo si jun dana awon na ni won ti lo suwaju ni won ti lo seyin ni gbogbo e fi senu re abere oro lodo won won fu wa ni alaye lori ye eyan e ti won tinu fun ni gbogbo gba e ti awe ti bere titi doni la rabbil alamin adupe fun olohun oba ti o ni ki ramadan oba wa laye en ti won ni ka fi ramadan fi se ohun na ni esin ati sara esin ati sara yi na la nse ninu osu yi pelu iran lowo opolopo ninu awon mo ya ti won je muslimi tawon na ro ore kan gbogbo wa awon ni won fi anu yi won se si awon muslimi ladugo wa nbi ni lo sakété ni markaz ta'lim al-arab al-islami pelu ibowo awon baba wa gba doctor abdul hamid shitu tani ati gbogbo awon afa ninu ogba markaz anu olohun atati leyin re olohun je omo ba won gbogbo awon alaanu ti won fi leyin ran se si wa olohun ba ni san won le san re lati gba tawe ti bere to tin lo si waju ni onje yi lo ti bere lagogo osinu la won yan mo osinu ti won le ni ogoru merin eyan lojojumo lati gba ti awe ti bere abelohun anu re atati leyin re olohun se fa wa na awon ti won se olohun ba ni ran won lowo eyin na ten wo wa e lagbara lati se ru e o olohun o pin mi ati e lowo to ba de mi iwo na o se emi na o se olala hawla wala quwwata illa billahi.